Ó wá sọ fún àwọn aláròkòdejò. Ó wá sọ fún àwọn aláròkòdejò. Àrí okòdejò. Àwọn òkú idán. Àwọn òkú idán oníbàràndà. Oníṣẹ́ yíyàrá yìí. Oníṣẹ́ yíyàrá yìí. Màálù funfun ni mo tì mọ́bẹ̀. Màálù funfun ni mo tì mọ́bẹ̀. Mo fẹ́ dójú tàwọn ẹni Ọlọ́run. Mo fẹ́ dójú tàwọn ẹni Ọlọ́run. Òun ló sọ bẹ́ẹ̀ ọlọ́mọdé ló sọ láwọn òun. Òun ló sọ bẹ́ẹ̀ ọlọ́mọdé wọ́n sọ bẹ́ẹ̀. Wafuka uyudi ya rahimu birahmati wa alifu alayya ya Àmọ́ kò sí oògùn tó ju Kùránì lọ. Kò sí oògùn tó ju Kùránì lọ. Mo lè púrúfẹ̀ ní gbogbo ọ̀nà. A lè púrúfẹ̀ ní gbogbo ọ̀nà. Wafuka uyudi. Ẹ̀yin bẹ́ẹ̀ ní ọkọ̀ tọ́nà. Ẹ̀rí fún bẹ́ẹ̀ ní ọkọ̀ tọ́nà. Mùsùlùmí wà ní ọkọ̀, Mùsùlùmí wà ní ọkọ̀. Àwa ń lọ bàbá aláwọ̀. À ń lọ. Àwọn fẹ́ wọ ọ̀pẹ́tẹ̀. Ọ̀pẹ́tẹ̀. Ẹbí ọlọ́pẹ́tẹ̀ bàbá àfàìsẹ́. Bẹ́ẹ̀ ni lóru. Lóru àgùkà àbọ̀ ní orin tọ́nà. Nàìjíríà bá rọ́jà náà. Lẹ́bàá rọ́jà náà. Dẹ́bà wò mí lẹ́gbàá ló wa kọ̀ mí tọ́nà. Àbúrásìkò lẹ́gbàá. Lẹ́gbàá. Olówó kọ̀ mí. Bẹ́ẹ̀ni. Ó wá wò mí lẹ́yìn ìpínlẹ̀ kí wọ́n wájú. Kọjú sí. Kọjú sí a. Sáwọn ìdò òdò gan. Èyí náà wà nù ọ̀gbẹ́. Bẹ́ẹ̀ni. Ní ọba ti kàkà. Kò. Lọ́kùn ló sì. Bọ́dà kò dára mọ́tò. Bẹ́ẹ̀ni. Ẹbí wa Rásídì ló wa kọ̀ Rásídì lẹ́gbàá. Àwọn ẹni ọlọ́wọ́ ni máa lọ. Ọ̀rọ̀ ṣáà ti kọjá sábà tẹ́ káàkiri. Kùránì ti bẹ lára tó ṣe bíbí. Gbọ́dọ̀ ń yẹ. Wafuka uyudi ya rahimu birahmati. Ó wá wò mí lẹ́yìn bó ṣoṣo. Kọjú sí wọn. Kọjú sí a, èmi àti bá aládé ò. Ẹsẹ̀ wí ẹsẹ̀ wí. Onídàá ti bọ̀ ọ̀dàdùn. Bẹ́ẹ̀ni. Kọjú sí wọn. Ẹsẹ̀ bí wọ́n ń bọ̀ tó ti ń tọ́ ara. Bẹ́ẹ̀ni. Wà á mọ́tò sẹ́ẹ̀ kí ni ó sẹ́ẹ̀ ètò ọ̀rọ̀ mi dè. Wa atifu alayya ya atufu mujammala. Òkúrẹ́ náà bàbá ọlọ́pẹ̀ẹ́tẹ̀ lọ sí. Oníkàkejì ọlọ́pẹ̀ẹ́tẹ̀ àti ọba àlùkẹ́ wa bá mi ní à lórí ilẹ̀ àwọn náà ti yìnbọn sí ọ̀tá mi. Mo lẹ́yìn ẹsẹ̀ kí ẹ kẹsẹ̀ ní ọmọ burúkú tí lórí ilẹ̀ yìí ni. Ààrẹ jí mi láwọn mẹ́fà àdájọ́ tó kejì. Wa atifu alayya Mo fẹ́ sọ pàtàkì Kùránì ni o. ya atufu mujammala. Ọba náà wá gbó wá alágbára. Alágbára ayé ẹ̀ tó ń kẹ́kẹ́rẹ́ àkọ́kọ́. Ó wá gbé 1 million kalẹ̀. Ọwọ́ bí wọ́n mílíọ̀n kálẹ̀. Lówó ọjọ́ náà. Lọ́wọ́ dáná. Wá ní ẹ̀yin aláròkùnlejò. Ẹ̀yin aláwọ̀kùnlejò yìí, oníbàràndà. Yàrá yìí Yàrá yìí, kí mo tì mọ́bẹ̀. èmi mo tì mọ́bẹ̀. Ó sì sọ fún ọ tẹ́lẹ̀. Ó sì ti sọ fún ẹ tẹ́lẹ̀. Pé màálù funfun. Pé màálù funfun ni láti fẹ́ fi dójú tàwọn ẹni Ọlọ́run. Náírà bá ní màálù funfun ni. Làánà bá ní màálù funfun ni. Ó kà wọ́n fà. Ó bu àwọn àfá àwọn ẹni Ọlọ́run. Ó ní ẹ̀yin náà wá o. Ó ní ẹ̀yin náà wá ẹ̀yin àfá. Ẹ̀yin ní kẹ́rin ní Màgàlúbì. Ẹ̀yin onígẹ́rí Màgàlúbì. Kí mo tì mọ́ yàrá rẹ̀. Kí ni mo tì mọ́ yàrá yìí? Ó ní màálù funfun ni. Wọ́n ní màálù funfun ní bẹ́ẹ̀. Orin tí a kí ń tọ́ra wà kọ́ wù lára ní ìsìlámù. وقولنا الإسلام لا تهدمنه ولا تخزنا يا ربنا اليوم والغدا. Ìwọ Ọlọ́run wọ́n mọ̀ fẹ́ yẹ̀yẹ́ ìsìlámì. Àwọn afọ wa tó. Àwọn àfá wa tó. Kálukú wa ń dá tí bí ṣe kí wọ́n fọ́nà wá dájọ́. Kálukú wa ń dá ní bí ṣe kọ̀ yìí fọ́lọ́run wá ń dájọ́. Bá a ti dòkó ìdí ìdàlẹ́nu bẹ́ẹ̀. Wọ́n tàlẹ́ jù bẹ́bí, onímọ̀ á ní bẹ́bí, onímọ̀ bẹ́bí, aláwẹ̀ bẹ́bí. Mo dẹ́ni tí ń gbàgbé ìtọ́dún níbí. Bẹ́ẹ̀ sí lè mọ̀. Ẹ sì lè mọ̀ lára ẹ̀. Ìjọ ọdún àwẹ̀, ìjọ ọdún orí àdìgbò ni mo sí. Ní máa ń sínú. Fún àwọn àtàdùkú. Fún àwọn tá ìjòkó yìí. فقولنا الإسلام لا تهدمنه ولا تخزنا يا ربنا اليوم والغدا. Lónìí tí ẹni fẹ́ fi àṣẹ sí. Lónìí bẹ́ẹ̀ fẹ́ fi àṣẹ sí. Wọ́n fi àṣẹ sí ìwọ lọ. Wọ́n fi wá ṣẹ̀sìn Ọlọ́run. لا تخزنا Kódà tó bá gbàgbà mọ́ sí
kálẹ̀ ní ẹ̀sìn. يا ربنا اليوم والغدا ولا Òun wá تخزنا dìde Ó dìde. yàrá tó fi màálù funfun sí. Yàrá tó fi màálù funfun sí. Wọ́n sì báyìí. Ó sì báyìí. Dúdú ni a bá bẹ̀. Dúdú ni a bá bẹ̀. فكوّلنا الإسلام لا تهدمنه Yàrá tí a fi dúdú sí. Yàrá tí a fi màálù dúdú sí. Wọ́n sì báyìí. Ó sì báyìí. Funfun ni a bá bẹ̀. ولا تخزنا يا ربنا اليوم والغدا ولا تخزنا يا ربنا اليوم والغدا A fi ìyà ọjọ́ náà bẹ̀ ọ́. Kòtókòtó gbà ọ̀rọ̀ mẹ́jọ kọlù wá. فقولنا الإسلام لا تهدمنه A tẹ wọra bàná. ولا تخزنا Ààrẹ ni mo ń tó lè. ربنا اليوم والغدا Bàbá wa afàjì, bàbá wa náà mọ́. Bàbá wa náà hàn. Ẹ̀mí parẹ́. Ẹ̀ní parẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ̀sìn yá mi yà ló tẹ̀lé ní sí. Ìyá mi yà lọ tẹ̀lé Kó nísìnyí. lọ wí. ولا تخزنا